fún ọ nígbà rire. Orí ló fún ọ nígbà rire. Mo kí gbogbo ilé lẹ́yìn odi lẹ́kọ̀ọ́ nìbàdàn káàkiri àgbáláyé ní ìlú òyìnbó nílùú aláwọ̀ funfun. Mo kí yín o, a kú ọdún àsìkò ọdún ọlọ́jọ́ tá ń ṣe ní ilé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá ti láti bí ọ̀sẹ̀ mẹ́ta báyìí ká máa parí ẹ̀ ní ọ̀túnla òde kí gbogbo wa ká máa wálé tájọ́ mọ Ifẹ̀ lẹ́yìn ọlọ́jọ́ yìí tẹ́tún máa padà wá ní ilé ẹ̀ wá máa bá wa ṣe ọdún yìí ní ẹ̀kúnrẹ́rẹ́ àtàlejò àtonílé kò sí àlejò kankan onílé gbogbo wa ẹ wá sí ọdún ọlọ́jọ́ dàbí ètùtù fún ọmọ káàárọ̀ oòjíire ọdún ọlọ́jọ́ ọjọ́ tí ọjọ́ yọ ọjọ́ tí ọlọ́jọ́ ń kájọ́ ọjọ́ tí ó ní àpẹẹrẹ ni ọdún ọlọ́jọ́ ọdún Ògún ọdún tó ń lànà fún tó ń fúnni lówó ní àṣẹ bàbá wa Ọọ̀ni òrìṣà aládé olórí adéyẹwò Babátúndé Àkàndé ọmọ Ògúnwùsì kẹ́mi ẹ̀ kó pẹ́ kánnikése torí ó mọ ìbálò bàbá wa adéyẹwò ó mọ ìbálò kó pẹ́ lórí tẹ́ ẹ̀ kó máa jẹ ọ lọ kó máa jẹ bọ̀ kó máa jẹ lọ kó máa jẹ bọ̀ kíkú mọ̀ pa káwọn mọ̀ ṣe lọ́jọ́ kí nǹkan mọ̀ ṣe o Àkàndé ọmọ Ògúnwùsì kẹ́mi ẹ̀ kó kún fún gbogbo wa lágbàláyé ọba bí ọba ní ọba tó jọba lọ ní ọba tó fi tọlọ́run ọba ṣe tó fi tẹlẹ́dùmarè ṣe ní Àkàndé Ògúnwùsì àwa onílù ilẹ̀ Ifẹ̀ là ń ṣe àdúrà fún bàbá wa Ọọ̀ni òrìṣà èmi ní Ahmed Ayélékè Kọmọláfẹ́ ọ̀tún onílù ilẹ̀ Ifẹ̀ mo jó nílù bàbá wa Ọọ̀ni òrìṣà àgbà.